ọdún ẹ ló màmá dé ọdún ẹ ló màmá dé o kíkú má pa ẹrèwèrèwè ọdún ẹ ló màmá dé. wàá ṣe púpọ̀ o wàá ṣe mí sí o ti rọ́dún yó o máa ṣọ̀pọ̀ ọdún láyé ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ o. bówó ẹ̀ mọ́ kó jíire ló pọ̀ lé o mọ́ ní bó bá wà fèrè máa jókòó jíire ní sàárẹ̀ bówó ẹ̀ mọ́ kó jíire nígbó bó bá wà fèrè máa jókòó jíire ní sàárẹ̀ o bẹ́ẹ̀ mọ́ jíire bí o jíire mi ò mọ̀ bá Fọláṣadé o Abọ́sẹ̀dé Àríọlá sùn lọ́la o Alájíkẹ́ bá ti jíire abùṣebùṣe òkú ọdún o ọmọ àìná orosùn náà ni mo kí i lọ́wọ́lọ́wọ́ ọmọ late Chief Mukaila o nísàlẹ̀ kó kọ́lọ́ ń tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀ ọ̀run dẹ́dẹ́ o ọ̀run dẹ́dẹ́ kọ́dẹ̀lẹ̀ fẹ́ yan rẹ̀ màmá Joshua Àjọláyọ̀ ṣe ń bẹ́ńlẹ̀ ní àbòròdé o bínú ilé ló bá wà ní owó òde ẹ̀kúnlé ló bá wà ní owó òde wo mo ní yàrá ló bá wà ní owó kọ́kànlé o kò wọ́ kọ́kànlé o kò wá máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu mi ìgangan màmá jẹ́dì o ìyàndá o Adérẹ̀mí lẹ́kún òkú ọdún òsìkò àṣeyẹ mo ní bẹ́ẹ̀ tí ẹ bá ń já o bẹ́ẹ̀ tí ẹ bá ń já mo ní kó má mi kàn rárá ọjọ́bí rẹ tó dé náà ni mo ṣe ń pòókì rẹ kí n lè bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ mo ní kí n lè bọ́ dé pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ẹwà dún máradán o arẹwà lóbìnrin ni ẹ gbàgbé èjì olóríire ọmọ ẹni ọkùnrin kò lọ́nà tó ní o tó ní bẹ́lẹ̀ yóò jáyẹ ni a sì jalè ẹni CEO Shediville ẹ̀ náà ni mò ń kí i lọ́wọ́lọ́wọ́ òkú ọdún òsìkò àṣeyẹ ọmọ wọn lẹ́kọ̀ọ́ akété àárọ̀ mi ìsàlẹ̀ gbẹlẹ̀gbẹ́ ni arọ́ dẹ́dẹ́ mọ́mọ́ já o ìlú ẹ̀yẹ kìkì àpọ́nlé ẹni bá fẹ́ gbìyànjú ajé ẹ pé kí wọ́n lọ rè mọ́ òkun ẹni bá fẹ́ gbìyànjú ajé o ẹ pé kí wọ́n lọ rè mọ́ ọ̀sà torí amòkun mọ̀sà ló ṣe bókun láti gbọ́n wá iṣẹ́kíṣẹ́ ń bẹ lálákòrò ẹrùkẹrù bẹ lẹ́yìn ìgbẹ́tì gbèrú mi sọ mi bẹ lébùtẹ́lẹ̀ táwa ló la bàtà bútú bàbodò òkodò mo níta ló la bàtà bútú bàbomi ìkó mi ẹbí wọn lè kó lé o èkó ládé o táǹkéré ti sáré jẹlẹsẹ méjì lọ́ni àfijú wọjà wọn rìn gbẹ̀ndẹ́kẹ́ ọ̀bùn wọjà wọn pàṣẹ ọ̀sìọ̀ ní àwọn bàbá tó bí ọmọ èkó akété lu ọgbọ́n o òkú ọdún o Alájíkẹ́ Abọ́sẹ̀dé mo lò sí kó àṣeyẹ kò pẹ́ bí mo pẹ́ ti ń pẹ́ o ó mọ ní fọ́dún èyí so pé lágbára Ọlọ́run ọba ikú ní bá ń bẹ lòdì ẹ̀yà fún wọn àrùn níbẹ̀ lòdì ẹ̀yà fún wọn kò gbó bí olúgbógbó tìrìgbò sùn lálá kò gbó bí olúgbógbó tìrìgbò kó tún wá gbó bí àwọn àgbà kan èyí tí wọ́n fọmọ wúsàndì ọ̀run jọ sí bí lówó wáyọ̀ tó wà dókínì happy birthday to you o Àríọlá ti sọjọ́ bí lónìí mo wá kí kórìjó pẹ́ láyé o kó dàgbà kó dògbò lágbára Ọlọ́run ọba o. wàá ṣe mí sí o ti rọ́dún yó o máa ṣọ̀pọ̀ ọdún láyé ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ o.